ku odun e ku iyedun kete ekiti tokotaya ologun dudun kiyin oba wa kadepe lori kanrin kese ileke ko lora lorun baba kete ekiti imo ku odun duroko oba rufosade ye ma dejugbe alade sami ditor ati yeye sorun abosede adejugbe iya gbogbo ile patapata patapata iya gbogbo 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 alaja ologun dudu lo ni kaki yin o eku odun duroko 2022 ka biesi o alase ikeji orisa erin gangan le erin gangan ode omo erin fowo olayagi loko omo apati baba ileke omo ewilado oma mo be si lo pekun erin lakatabu owa olu aye odi o omo be n ba ni sere ani omu omo elewu etu sagbadari yeriye oba taye ro bi agogo eru jeje ni gbogbo lekile omo ewe otu omo ororo ojo orijo ni badare otu lare otu la oba tana kale atana kako ti ba n lo laarin aji ti gbo ti ju ake riri lo akun omo ekun tan ni keremu omo agbenu le mo ye odu ti n be nita oni obirin ko lona to dukuru sekun baba eleyi obajo ko eni ko ti eja le eni oba nla to fola bora bi aso oba rufosade ye mo ekun oko gbogbo dite dite oba arigba nla buwo bi omi adoki yun le oni ko be si lo monu wa pe laye wa dagba lagba wa tun darugbo owa ajimuda oro abile owo ti biri wa sopo duroko laye o ka biesi orisa oba adeyemo adejugbe oba nla eru jeje oko dite dite oba tin lo ti gbo ti ju nke riri jigbini jigbini bi ate akun aropon nla gbomi toro samu samu ti soro lomu kabiesi won ni boju ba se merin la yin ni ba peyin datan toju ba ku meji adebu owa abuni lole omo ntin se ni peregun tagbo kale eni re ni kabiesi orisa oba lade sami odudu gberedu gberedu alomi lara bi aboyun alade sami alade sami alade sami oba ti gbadọ bale oba oba ti gbade kari oba eru jeje ni gbogbo lekile kabiesi o oba rigba nla buwo bi omi oba wa ti daraba alujanu ni o ninu awa eyan dudu eje mo le ko se le be ba le e mo ba ko se ba be ba ba e mo mu ko se mu igi elera ni enikan ogbodo gbe okunrin ro gbodo laarin awa eyan dudu oga o si gbanle be olola kayode fayemi eku odun o alagba ba o ede ku odun baba wa bi si egbe yemi alaja omo re lo ni kaki o erelu bi si fayemi iya laanu eku odun duroko oba rufosade ye ma dejugbe oba o lewa lowo okunrin feregede bi aron pile ni awon oyinbo agbowo kari owo na oba tin taron pile ni oba tin tare luwe to tun loko oju omi oba adeyemo owo re ti won tin siro latesin gbogbo akantanti banki o ti moye ti se oko yeye sorun iba olowo abereka ti gba banki lasiko Ekiti kete eku toju baba wa Ado Progressive Union eku odun duroko eku atunse ilu alaja mi lo ni kaki yin ti detoko aseyi samodun o aseyi semi ti won ba bi yin lere wi pe ta lo korin ewi sinu awo ke so pe kunle ologun dudu ni eku odun duroko kete Ekiti ologun dudu nki yin o o tun dodun tin bo loto